lagbara mi, èmi kì yóò bẹ̀rù ibi kan. Ìwọ ńkọ́? Olúwa lagbara mi o, èmi kì yóò bẹ̀rù ibi kankan. Ó wà níwájú mi, Jésù wà lọ́yìn mi o. Ó wà lọ́wọ́ ọ̀tún mi, ó tún wà lọ́wọ́ òsì mi. Olúwa lagbara mi, èmi kì yóò bẹ̀rù ibi kankan. Onísáàmù ní kí èmi tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, ó ní èmi kì yóò bẹ̀rù ibi kan, torí Olúwa wà pẹ̀lú mi. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n tù mí nínú. Ó ní òun tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ó da òróró sí mi ní orí, aago mi kún àkúnlẹ́sílẹ̀. Ìwọ tó ń gbọ́ mi tí mò ń wò mí, mo rí ọwọ́ agbára Ọlọ́run wá sórí ayé mi, ó wá sórí ayé rẹ, sórí ayé àwọn ọkọ wa, sórí ayé ọmọ wa, sórí iṣẹ́ wa, sórí ìpè wa, sórí iṣẹ́ ìránṣẹ́ wa, sórí ògo wa, sórí ìràwọ̀ wa, sórí àyànmọ́ wa, sórí àyàn gbogbo àdáwọ́lé wa. Mo rí ọwọ́ agbára fà èmi àti ẹ sókè lójijì. Ó gbé orí wa sókè, ó mú kórìí wa kànkè, ó mú agbẹ́kànga kan mi, ó sorí wa dorí àpèsè. Ọwọ́ agbára tí ń gbé ni dìde tí ò ṣe dá dúró, ó wá sórí ayé mi àti rẹ, ó wá sórí àwọn ọkọ wa àti sórí àwọn ọmọ wa. Mo rí ọwọ́ agbára Ọlọ́run, ó tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú èmi àti ẹ, níṣojú àwọn ọ̀tá wa. Ó da òróró sí wa ní orí, aago wa kún àpọ́nsílẹ̀. Láti òní lọ, àti èmi àti ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí, ire àti àánú ni ó máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Àwa sì máa gbé ní Olúwa láìsí láíláí. Bẹ́ẹ̀ ni, ayọ̀ ní tọmọ Ọlọ́run, ayọ̀ ní tèmi tìrẹ lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù. Àmín.